ọlọ́jọ́ ìbí happy birthday to you. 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 ọlọ́jọ́ ìbí akíyẹ pé ó kú oríire ẹ̀mí ẹ̀ tó lẹ́kàn ó bàbá ẹ̀ dúpẹ́ ẹ̀mí ẹ̀ àṣekúpọ̀ ó ẹ̀mí ẹ̀ àṣekúpọ̀ ó. ọmọ aláṣẹ mo ní pẹ́pẹ́pẹ́ lọmọ owó ṣe ń lé ara. jẹ́jẹ́ lọkọ kó jẹ́jẹ́ làdágbó. pèrègùn gbódù wọn kì í kánjú kú. fadékẹ́mi sàlámì àdùnní adé lọ́lá olódùmarè ò ní kánjú kú. ṣebí gbogbo ọjọ́ kẹsàn-án oṣù kẹta ṣebí lọ́jọ́ bí rẹ. màmá ọmọládé màmá adọ́lákọ̀ màmá fatima. ó ti sọdún èyí lọ́lá olódùmarè kó o ṣe tẹ̀mí ìtọmọtọkọ ni. ó kú ọdún aláṣẹ àtolùdarí total filling station tó ń bẹ lókè ètò. ìyẹn chairperson abẹ́òkúta zone. lọ́lá olúwa ìwọ ọmọ bíi abẹ ní ibẹ̀sùn ìran àwọn àtẹlẹsẹ̀ wọn a sì máa bẹ̀ náà. ṣèbí àfọlábí adésínà. ìyẹn ọmọ rí alálùbọ́sà ìyẹn lọ́sùn state. ṣébí olóògbé mi bò ń kẹ́lẹ́. ó ní ẹjẹ́ àròjọ olóore káyọ̀ gbọ́ onímọ̀mọ̀ wọn ro ti kàyàn láì dáa. ó ní ẹ wá bá mi kẹ́ni mi. ẹ wá bá mi kó nínú rí afúnimásìrèkù. ó ní bó ṣe ń so ìlọ́lá rẹ̀ ń pọ̀ sí ẹni ọlá yẹ lọ́jọ́ gbogbo. ọ̀yá járe lé bàbá rẹ̀ járe ṣàgámù járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. rẹ́mọ òjìnà débi káwá wọ mọ́tò níbẹ̀. mo ló kú ọdún ọmọ ṣàgámù ọmọ ìmọ̀lẹ̀ tí kì í jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà ọmọ egungun ọmọ agẹmọ. àdùnní adé ó kú ọdún ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́. mo ló kú ọdún ọmọ ẹgbàágbèje òrìṣà ọmọ ọba lùfà ọmọ ìmọ̀ rẹ̀ tó torí ọmọ rẹ̀ sódò. ọgbọ́n rí agún èjì ẹgbọ́n rí agún ẹ̀fà egungun arímọ̀yọ ìbìrò nílé rẹ́mọ. ibi ó bá dẹ́bọ̀nù sí àgùntàn ló gbà. bó rágùntàn bó rẹ̀ yẹ lé yá fílẹ̀ jẹ́ yá máa lọ. ilé bàbá yín aṣọ́rò aṣẹ́ẹ̀ṣà agbègbè àjẹrè rẹ́mọ. ó kú ọdún ọmọ ìyálọ́jà ọlọ́jà ń tàbàrí ọlọ́jà ń tèkúrú. àlọ́ ó kú ọdún ọmọ òrìṣà gámù ẹwà àfínjú obìnrin tí fọkọ rẹ̀ jápènà. fadékẹ́mi ó kú ọdún ọmọ onígbò mọ́yàsósì ọmọ onígbò káàdòyìn ègbọ́dọ̀ wọ̀. ẹ̀rù tó bá wọ gbòòrò yọ dẹni eru wọlé baba tó bí ẹ lọ́mọ. ó kú ọdún ọmọ akágbámúṣeré ọmọ akẹ́sẹ̀múyẹ̀wò. èmẹ́yìn lọ́mọ àdàgọ́ alágọ́dàgọ́rọ́ sọ. fadékẹ́mi ó kú ọdún ọmọ alágẹmọ mẹ́rìnlélógún. ó kú ọdún ọmọ òṣòro ságẹmọ. ilé ọmọ asáwọn ní kórìkì ẹsẹ̀. ó kú ọdún òjìjì ọmọ amúlẹ̀ bí ìbọn. ó kú ọdún ọmọ ẹranko yọ̀múyọ̀mú ọmọ wa mọ́jò ọmọ òjìlẹ̀gbẹ́ ọmọ badélé tejiteji ọmọ balùfọ̀n ọmọ ọ̀sán ìlú ọmọ òkìkí mọ́lẹ̀ ìlú ẹ̀bọra ọmọ ìṣàgá olómù. àlọ́ òkú ọdún ọmọ aṣẹ́wélérí ọmọ àpòkú bìrìbìrì òkú yìí ó lásọ ìsọtí àbò. àlọ́ òkú ọdún ọmọ ẹ̀múmẹ̀mú máa fi gbè. fadékẹ́mi ìbùkún ni fún ẹ nígbà tí wọ́n bá ń jáde. lọ́lá ọlọ́run ìbùkún ni fún ẹ nígbà tí wọ́n bá ń padà lé. lọ́lá olúwa ìwọ ọmọ lọ́rẹ ọmọ bọ̀ọ́rẹ. lọ́lá ọlọ́run ò ní rìn lọ́jọ́ ebi ń pọ̀ náà. gbogbo ohun tó bá ti ń ṣe kọ́ máa dára lójú ọmọ adarí oorun. àdùnní dára lẹ́wà bí ń tí kọ́. ẹ wojú tó ń ṣe jẹ́ àlọ́ ẹ wá wọ̀rẹ̀kẹ́ tó ń ṣe wá gbà. obìnrin arẹwà ìlọ́lá olódùmarè ò wá ní kánjú kú. lọ́lá olúwa kì í sọ ọmọ kó ta fún ẹ jẹ. ọdọọdún làárọ̀ gbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ bì lórí àtẹkárí ẹni lọ́lá olúwa. àgbo fọwọ́pá òní ti rí àdàgbà ohun nítòsí. àgbóra kòró ń ti gbé. pèrègùn gbódù wọn kì í kánjú kú. fadékẹ́mi àdùnní adé ìtọ́ wa ń gbóhùn mi. afọlábí adésínà ọmọ ìrí alálùbọ́sà tó ń bẹ nípínlẹ̀ ọ̀ṣun. òǹkẹ́ ló ní kí n fèyí kí edélédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní ìbejì rè ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàbí ẹ̀.